إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعو بفضل الله سبحانه وتعالى وباتي أتيوندا إجوكو تالي فوا إجوكو تالي وناني إجوكو تي أتمن كوا ني ما فق إما نيبا باسي لاغبوي إسين الله وبا الله سبحانه وتعالى ima nipa ba se ma olohun ba sin ba se ni ima nipa ijosin eleyi ta ma fi sin olohun ba Allah subhanahu wa ta'ala ona ni amon korawa ninu da leko ti alewuni a dupe fun Allah subhanahu wa ta'ala oba ti o tun yonda ijoko to ni fun wa أتروا كاتي جفوا سواجه دا النبي صلى الله عليه وسلم أتروا فون أورا لياتي أوان صحابة أتبقى أوان مليا النبي صلى الله عليه وسلم تتي دي أجوي كي أكيبقى أوان بابا بابا أوان أقبال أقباني أدبو بللا توري abawa ti won je olori ebi ni ile olobe olorun ba ko ba se dada fun baba olorun ba ko ba se won pele pele olorun ba ki o ma fara ni won ko ba fun won ni alekun okun ati agbara ti won fi lo ijagbalagba won pe bákanáà gbogbo àwọn tó ń jágbàgbà nínú ilé lọ́kùnrin àti lóbìnrin ọlọ́run mọ́ṣá bá ṣe dáadáa fún wọn o gbogbo àwọn tó wà lórí tawhid tí wọ́n mú nǹkan kan papọ̀ mọ́ ọlọ́run bá tí wọ́n sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run bá lọ́ subhanahu wa ta'ala tí wọ́n ní nǹkan míì tí wọ́n ń jọ́sìn fún lẹ́yìn ọlọ́run bá lọ́ subhanahu wa ta'ala ọlọ́run mọ́ṣá bá ṣe dáadáa fún wọn àwọn tó wà láyé ọlọ́run mọ́ṣá bá wá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn tí wọ́n ti kú ọlọ́run mọ́ṣá bá wa kẹ́ wọn bákanáà àwọn bá wa ní ilé agbádáyẹmí tí wọ́n jẹ́ àmágàjì ilé agbádáyẹmí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala kí ó bá wa ṣe dáadáa fún wọn ọlọ́run bá kí ó bá wa pẹ̀lú wọn kọ́lọ́run bá kọ́mọ kọ́ wọn mọ́ ṣe ọlọ́run bá kọ́mọ tọ́ wọn sọ́nà ọlọ́run bá kọ́mọ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ Allah jẹ́ kan sọ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala látòrí wọn tó fi lórí gbogbo àwọn àgbàlagbà tó ń jẹ́ àwọn àgbàlagbà nílé kọ̀ọ̀kan ládùúgbò
lokunrin ati lobirin awon agbagba ile awon ti won dile mu awon olori ebi ka kiri gbugbo awon ile to wa ladugbo olorun ba mo saba se dada fun wa o olajo kan so olorun ba tira ti a man ka ninu dan leko yi ona ni tira al-fiqh al-muyassar fi dha'i al-kitab wa sunnah الفقه الميسر في ضوء الكتاب والسنة إما فقه إما نبقى باسي سلام الله سبحانه وتعالى فلولي كيارا إليه تيو جمارا علي سوكا إليه تيو وشنيرا تيو صديرا لا تنو من لي تيرا لهم القرآن أتي سنة النبي صلى الله عليه وسلم eli tonba wa lato lu jisi olorun ba allah subhanahu wa ta'ala awon ala nabi sallallahu alaihi wasallam awon ro nabi sallallahu alaihi wasallam lati nu eni lati nu awon ona mejeji lati nu awon male mejeji ni won ti mu aima fiqh wujadi to wa de so di orun fun wa awon muslimi tira ila manka awani kitabu sala ogba oro tun so fun wa nipa irun kiki labe kitabu sala be ni atin ka orisirisi awon eyan irun eleyi ti o nbe ninu islam awon orisirisi awon irun eleyi ti olorun ba allah subhanahu wa ta'ala to se lo fifuwa kama ki so awani albabu thalith aishab awani babu ele ketala ele iti ati soro nipa solatu li sisqo tan soro nipa yonota aman ki lati bi belon oba fun oju nigba ti oda oju ban shere ninu ilu nigba ti oju oba ro islamu kowa wipe ka be olorun ba allah subhanahu wa ta'ala pelu run nafila eleyi ti atin salayi fun wa lori bawo la se nkirun yi asiko wo la nki ati pe kini tumo re gan ati pe kini dajo re gbogbo eleyi bayi lawon nkan ti atin salayi fun wa labe salatul istisqa salatul istisqa ninu awon yanrun ele ti islam to gbe wa ni ninu awon yanrun ti annabi sallallahu alaihi wasallam to gbe wa fun wa ta fi man sadua ta fi man be lohun ba ta fi man bi abukata wa lodo lohun ba nigbati ojo ba po ti o ro nigbati ese ba po lori ile ti binu olohun ba allah subhanahu wa ta'ala ti o ba nso kale tọ́lọ́wọ́ ba allah subhanahu wa ta'ala ń fi àpẹẹrẹ ìbínú rẹ̀ hàn lórí àwọn ẹ̀dá pẹ̀lú àìrọ̀ òjò eléyìí tí ó máa fu àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn onímọ̀ àti àwọn olóye àti àwọn ẹlẹ́kọ̀ọ́ yóò máa fún wọn lára yóò máa fún wọn lápẹẹrẹ pé ọlọ́wọ́ ba allah subhanahu wa ta'ala ń bínú sí ayé ọlọ́wọ́ ba allah subhanahu wa ta'ala ń bínú sí àwọn ẹ̀dá rẹ̀ o n binu si awon eru re latara ese ese eleyi to po eleyi ti o n goke lo sodo olorun oba latodo awon eda ti ese ti po lori ile ti ibaje to ti po lori ile olorun oba lekela ma fi ami ibinu re han pelu ayoro ojo ti ojo oba ti wa ro awon onimimo awon eleko awon ti won ma esin tan lagboye esin wọ́n á sáré lọ síbi salatul istisqa ìrún tá a máa fi ń tọrọ òjò lọ́dọ̀ ọlọ́run ọba eléyìí tí islam tó gbé wá fún wa pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí bá ń ṣẹlẹ̀ ká máa fi bẹ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala eléyìí ni àwọn nǹkan tá à ń sàlàyé lọ so almas'alatul khamisa ibẹ̀ láti bẹ̀rẹ̀ dánilẹ́kọ̀ọ́ lónìí almas'alatul khamisa ìdájọ́ ẹlẹ́ẹ̀karùn-ún labẹ salatul istisqa yọmọ tá a fi ń tọrọ òjò
المسألة الخامسة لا بيري هنا ني الخطبة فيها سيسي خطبة بباني صورو نبي صلاة الاستسقاء نينا وانشي قطاكي إلي تومن واي نبي صلاة الاستسقاء هنا ني الخطبة يسي خطبة باشي منشي خطبة نبي عيد نبي رودو بين الامنشي خطبة نبي صلاة الاستسقاء يرتي أفين ترو جلد اللهم يسن أن يخطب الإمام في صلاة الاستسقاء بخطبة واحدة بعد الصلاة وانبي قال يغبي سنة وانبي قال فوا ني سنة ني شاتي وكين صرايا إلي توني لادا كوبو أن يخطب الإمام في صلاة الاستسقاء يبكي إمام كوشي باني صرا نبي إلي تافين تروجو بخطبة واحدة بعد الصلاة خطبة إي خطبة يوكا كبريناني يوسي وايلا ينباتي أبا كيرون وجوتان تابا ينفل إيتان ني خطبة يما واي kinu agba lero pelu khutba eyo kan ona ni pe e ri pe ta ba n kiro eid khutba ti imam mo nse nbe khutba eyo ka pere na ni ko nse khutba meji eleyi ti o fi yato si iran jumua iran jumua khutba meji ni imam mo nse nbe khutba ala koko to ba pari re yo joko isinmi ni ijoko ranpe ti o fi simi ti o fi se opin ya laarin khutba koko ati khutba elekeji leyin eleyo wa dide yo bere khutba elekeji ba se man se khutba ni bi ran eid ni bi ran jumua ni ni bi ran jumua khutba meji la man se sugbon ni bi ran eid ati ran alistisqa ele tan salaye yoro ta ma fi n toro julo do lohun ba khutba e ka pere khutba yo ka pere na le o se ko n se meji iro le ta man se ni bi salatul jumua ya ran jumua yi khutba yi ba'da as-sala le yin gba ta ba kirun tan lo ma waye ko n se siwaju ka to kirun ege ba se man se ni bi iran jumua to ba je ran jumua ni a fi khutba siwaju a se khutba meji siwaju ka to kirun yọrọ jumua ni ṣùgbọ́n yọrọ eid yọrọ ọjọ́ ọdún àti yọrọ alistisqa yọrọ ìtọrọ òjò khutba rẹ ẹ̀yìn ló máa wáyé yọrọ lákọ̀ọ́kí tabawa kírun tá a wá sí khutba yọ ká péré takunu jami'atan wa shamilatan khutba yìí yóò wá jẹ́ khutba tí ó kún kẹ́kẹ́ yóò jẹ́ khutba eléyìí tí ó kún kẹ́kẹ́ tí ó kó gbogbo nǹkan sínú يأمر فيها بالتوبة وكثرة الصدقة نينو خطبة يي نينو باني سورو يي امام او پا وين لاشه كي وان توبا لو سودو الله با كي وان رونو پي وادا نيبي اشه كي وان جاوو كون جاوو كون بي ما سي الله با كا وين يان جاوو كون بي ما شه بو كا وين يان جاوو كون ني بي ما شه كفرو كا وين يان جاوو كون بي ما شه نفاق ìṣọ̀bẹ́ sí ìlú káwọn èèyàn jáwọ́ kò níbi ìmọ̀ ṣe bídà bákan náà ká jáwọ́ kò níbi ìmọ̀ ṣe àwọn ẹ̀ṣẹ̀ bí ọtí mímu bí ìzìnà ṣíṣe bí olè jíjà ìmọ̀mù ó pa àwọn èèyàn láṣẹ nínú ìbánisọ̀rọ̀ yìí ó pa wọ́n láṣẹ kán ṣe táwọ́bà kí wọ́n túbà kí wọ́n jáwọ́ kán ronúpìwàdà yàmùrù fi hàbí táwọ́bà tí wàká thrọ́tì sọ̀dàkọ̀ yóò dẹ̀ tó pa wọ́n láṣẹ kí wọ́n pọ̀ ní sàárà ṣíṣe yóò pa wọ́n láṣẹ nínú khutba yẹn nínú àwọn nǹkan tí ó wáyé nínú àwọn ọ̀rọ̀ tí yóò wáyé nínú khutba yẹn òun náà làwọn eléyìí àwọn ọ̀rọ̀ tí ìmọ̀mọ́ fi bá wa sọ̀rọ̀ níbi khutba yẹn òun náà ni ìpàwọn èèyàn láṣẹ kí wọ́n túbà lọ sọ́dọ̀ ọlọ́run ọba àti ìpàwọn èèyàn láṣẹ kán pọ̀ ní sàárà ṣíṣe wọ́n rojú ìlàlọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ó jáde nínú ìbánisọ̀rọ̀ yẹn òun náà ni ìsẹ́rí padà lọ́sọ́dọ̀ ọlọ́run ọba ìpadà sọ́dọ̀ ọlọ́run ọba wàtárùkìlì máa sí àti ìpa àwọn ẹ̀ṣẹ̀ tì
كاي شما وينبغي ان يكثر في الخطبه من الاستغفار ولتو ودبامو كي امام كوبو ني اتورا فوريجي نبي اباني صلاه نبي خطبه كي امام ما بو لني تي او ما تورا فوريجي kọjá sí pé gbólóhùn ìtọrọ àforíjì yóò máa pọ̀ nínú khutbah yẹn tí bá ti ń bá wa sọ̀rọ̀ so yóò máa fi ìtọrọ àforíjì yóò máa fi sínú ọ̀rọ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ wà qiraati al-ayati allati ta'muru bihi bákan náà yóò máa ka àwọn àyà eléyìí tó ń pa wá láṣẹ ká máa tọrọ àforíjì yóò máa ka lọ́pọ̀lọpọ̀ nínú khutbah yẹn wà yukthiru min ad-du'ahi bi talabi al-ghaythi min allah ta'ala كقوله اللهم أغثنا إمام ودي أقواني ما سادوا أدوا تي طور وجو لدو الله با إمام ودي أقواني ما سادوا ينينو إباني صوري أدوا تي أفي ما طور وجو تي أفي ما طور وجو لدو الله با أبا توقع كقوله أجابي بلو إمام تي ما صنينو خطبة يكبي اللهم أغثنا الله با رجفوا يوم أقبل بلوه اللهم أغثنا الله بارج فوا وقوله أتبلو رت يوم صيقي اللهم أسقنا غيثا مغيثا مريئا مريعا عاجلا غير آجل نافعا غير ضار يوم صيقي اللهم يلولوا واو أسقنا غيثا مغيثا فواني أجو fun wa ni omi ojo mu ni omi ojo eleyi ti o se kini eleyi ti o gba wa eleyi ti o gba wa la ku ni bi isoro ayoro ojo atogbele allahumma asqina ghaythan mughitha olorun ba fun wa mu olorun ba ro fun wa ni ojo eleyi ta mu eleyi ti o je ojo ojo gbala mari'an mari'a ti o de je ojo irorun ojo irorun ti o ni je ojo ibinu ti o ni je ojo iparun yo je ojo irorun ojo to da mari'an ti o de je ojo ti o mu irugbin jade ninu le wa qawlihi ati gbolo re yo to po ni gbolo yin na ti mo so pe allahumma anta allah la ilaha illa ant ireluwa wa o a pe ireluwa wa anta allah iwo ni kan ni oba to ye ka ma sin iwo ni ka lo ba to le to si ijosin iwo ni allah la ilaha illa ant ko si elmi to le to si ijosin lo dodo afi wo olorun oba allah anta alghani iwo olorun oba ni oba to roro iwo olorun oba lo ba to roro wa nahnu al fuqara alaini la waje talika la waje ulusi la waje anzil alaina al ghaitha sawju kale fuwa waj'al ma anzalta lana quwwatan wa balagan ila hin ko da se nti o ba so kale fuwa lojo yi se ni agbara fuwa ti se ni nkan ti yóò máa jẹ́ lílò fún wa tí ó máa wúlò fún wa tí ó máa tó wa lò títí di àsìkò kan ṣé ní nǹkan tí ó gbé wa tí ó gbé wa rìn ṣé ní nǹkan tí yóò mú wa di àsìkò kan yóò mú wa di àsìkò tó pẹ́ rọ òjò fún wa òjò tó jẹ́ sí wípé yóò máa di agbára fún wa yóò sì máa ṣe kíni yóò máa gbé wa di àwọn àsìkò tó pẹ́ wa nahwi dhalik àti àwọn irú àwọn tó jọ báyìí nínú àwọn àdúà òun ni ìmáàmù ni ó máa ṣe nínú khutbah yẹn gbogbo àwọn nǹkan tá ń kà yìí òun làwọn nǹkan tí ó máa wáyé àwọn nǹkan tí ìmáàmù fi bá a sọ̀rọ̀ nínú khutbah yẹn àwọn nǹkan tí ìmáàmù sọ àwọn nǹkan tí ìmáàmù máa ṣe àwọn nǹkan tí ìmáàmù tí ó máa fi bẹ lọ́wọ́ ba nínú khutbah yẹn wà yá rọ̀fọ̀ ìyàdéhì ìmáàmù ó sì tẹ ọwọ́ rẹ̀ méjèèjì nígbà tí bá ń ṣàdúrà yẹn yóò tẹ ọwọ́ rẹ̀ méjèèjì
لأن النبي صلى الله عليه وسلم كان يفعل ذلك تريكو جيسي الله باكي اتن الله باكو مبا ومن شباي وجيسي الله با من تو حتى كان يرى بياض ابطه انا بمن هو توكي من تو سوكي دبي ويبي وان في من ري فنفن ابيا النبي صلى الله عليه وسلم يتم ان بي يونا وان يان سوكي غان دبي تي اوو يان اوو يان يو سيله ti owo yo si ku ni iha debi ti eyan ma wo funfun abiya nabi sallallahu alaihi wasallam ti eyan ma ri funfun abiya nabi o tun ti pa nabi man nawo soke gan arabi man nawo soke gan won gbo soke gan to ba nsadua yi wa yarfa'u an-nasu aydiyahum awon eyan na nawo won soke awon eyan na awon na nawo won soke لأن النبي صلى الله عليه وسلم لما رفع يديه يستسقي في صلاة الجمعة رفع الناس أيديهم. ندرك به وجزي الله وبار الله سبحانه وتعالى إباتو تور مجيجي تو تور مجيجي لأن تون تروجو نبي يوم الجمعة إليه تين وتوابع النبي صلى الله عليه وسلم يقبع وبلون وباوجو رفع الناس أيديهم. Awon eyan na tewo won lojo na lohun kesa nabi ni ka lo tewo awon eyan na tewo wa yukthiru min as-salati ala an-nabi sallallahu alaihi wasallam bakana imam nino ba ni soro re yen yo po leni ti o ma se as-salatu ti o ma toro ki ati je fun oji si olorun ba allah subhanahu wa ta'ala li anna dhalika min asbabil istijaba li anna dhalika min asbabil ijaba toribe kama toro ikiati je fun nabi sallallahu alaihi wasallam ta ban sadua kama sasala as-salatu fun nabi sallallahu alaihi wasallam ta ban sadua min asbabil ijaba ninu awon okun fa bigba dua ni eje ka ko eko nbi bi eje ka keko nbi eje ka furasi nkan kan bi ona ni pe won fi orin ile fun won bi yipe ima toro ikiati je fan nabi ten ya ban sadua ke ya ma po leni ti o ma toro ikiati je fan nabi sallallahu alaihi wasallam ke ya ma sa salatu dada ten ya ban sadua ninu awon okun fa bi gbadua ni so eleyi bayi ekon la la lo je fun wa muslimi akiesi la la lo je fun wa awa muslimi ẹkọ ni le je lori ba se ma sadua ta ba fe ka dua wa ko ma gba so ka je ni ti o ma po ni as-salatu fa nabi sallallahu alaihi wasallam ninu adua wa ta ba nse kama toro ikiati je fa nabi kama toro ikiati je fa nabi kama po leni ti o ma se as-salah ti o ma sa salatu fa nabi eleyi bayi o ma je ki adua tete gba ninu awon okun fa gbi gba adua olowa so bakana ta ba nsa adua kama tewo adua ka tewo wa mejeji leni ti o ntewo to fe gba nkan lodo olorun oba leni ti nsafihan wi pe o fe ko olorun oba fun un ni nkan o fe tewo gba nkan o fe tewo gba ore lodo olorun oba allah subhanahu wa ta'ala ninu awon okun fa bi gba adua ni kiyan ma tewo siwaju olorun oba allah subhanahu wa ta'ala tori pe olorun oba allah subhanahu wa ta'ala hayyun obo ni ti juni yastahi min abdihi Allah ba ma ama ti ju eru re idha rafa'a yadayhi ilayhi teru re ba tewo re mejeji sodo Allah ba an yaruddahuma sifra Allah ba ma ti ju pe ki eru yen wa dawo yen pada ko wa kewo yen le lo fifo lai se pe Allah bo fun ni tin wa lai se pe Allah bo fun ni tin beere tin toro lodo Allah ba ma ti ju re gan so nitori e ta ba fe ko Allah ba gbadua wa ta si fe ko lohun oba tiju lati ko tiju ayi fun wa ni nta nbere lodo lohun oba ka gbiyanju ka ma tewo olohun oba ma ntiju eru re to ba tewo leni tin toro nkan lodo lohun oba i ma ntiju ko keru yen ka owo yen le ko da owo yen pada layi fun ni nkan tin nbere fun ko da owo yen pada lo fifo olohun yi fe kiyan kawo lo fifo eleyi ni awon nkan ti o ma jade ninu ibani soro yen
ati awon eko to wa nbe ati je ko ya pe ibani soro yi khutba yi khutba e ka pere na ni ko n se meji bi ti jumua so bakana khutba yi a yo wa yi leyin gba ta ba ki orun tani ke se pe siwaju orun ke se siwaju orun leyin ta ba ki orun tani bakana je ko ya pe khutba yi o ma kun keke o le ma ko gbo nkan ti o ye koko sinu ninu khutba yi imam pa won yan lase kan ti o ba lo sodo olorun ba yo de pa won lase kan po ni sara sise yo de pa won lase kan seri pada sodo olorun ba yo de pa won lase kan pa ese ti abakan won ba mu ki imam po ni ima tora forijin ninu khutba yi ko si ma ka awon aya ele to nsoro nipa forijin lopolopo to npa wa lase ka ma tora forijin so bakana yo po leni ti o ma sadua adua itoro julo do olorun ba pẹlu awọn gbolohun ti a ti salaye fun wa so bakana yo tẹwọ rẹ mejeji so awọn eyan naa o si tun tẹwọ wọn bakana almas'alatu sadisa mas'ala ilekefa labẹ salatu istisqa as-sunanu allati yanbaghi fi'luha fiha as-sunanu allati yanbaghi fi'luha fiha awọn ise olori eleyi to leto ki a se nibi irun ta fi n toro ojo yi awon se olori to leto ka se nibi irun itoro ojo alakoko an yukthira min ad-du'a al-ma'thuri 'an an-nabiy sallallahu alaihi wasallam fi dhalik ke ya po ni ima sadua eleyi ti o wa latodo ji si olorun ba lo subhanahu wa ta'ala nipa ojo nipa itoro ojo ke ya po leni ti o ma se awon adua yen kẹyàn pọ lẹni tí ó máa ṣe àwọn àdúà eléyìí tó lákọọlẹ wípé wọn gbà á wá látọdọ jísé ọlọrun ọba lọ subhanahu wa ta'ala nípa títọrọ ojú wayastaqbilu alqiblata fi akhiri du'a yọ wa kọjú ìmáàmù wa kọjú sí qibla ní ìparí àdúà yẹn ìmáàmù kọjú sí qibla wayu hawilu ridaahu bẹ́ẹ̀ ni ìmáàmù yóò yí aso agbada re aso gbagere towo lori aso ti sale yo yi pada fayaj'alul yamina 'ala ash-shimali wash-shimala 'ala al-yamin yo wa gbe otun lori osi yo si gbe osi lori otun yóò gbé ọ̀tún lórí òsì yóò gbé òsì lórí ọ̀tún wàkàdálíkà máa ṣáàbà àrídáà kàlàbà á wà náà wíhà bẹ́ẹ̀ náà láàyè ṣe níbi àwọn aṣọ tó jọ àrídáà náà kàlàbà á gẹ́gẹ́ bí alkimba alkimba náà pè ní alàbà á aṣọ tí wọn kì í ránwájú rẹ tó máa ń la iwájú rẹ kanlẹ̀ tí ó dẹ̀ ní lápá téèyàn máa ń wọ̀ lórí aṣọ òun náà ń pè ní àlàbáà eléyìí tá a mọ̀ sí alkimba so bẹ́ẹ̀ náà láti ṣe níbi alkimba náà báyìí ṣe níbi rìdá yẹn tá a yí padà sódì yẹn bẹ́ẹ̀ náà láti ṣe níbi àlàbáà wà náà wíhà àtàwọn aṣọ tó bá tún jọ bẹ́ẹ̀ náà ṣe tí àlàbáà tí a ń sọ yìí aṣọ alkimba tá a ń sọ yìí òun la gbádà àwọn lárúbáwá agbada àwọn lágbára ni àwọn lágbára náà mú wa gbada so àmọ́ agbada tiwọn alkimba ni agbada tiwọn kì í rán níwájú tá máa ń lawájú rẹ̀ kanlẹ̀ ni ṣùgbọ́n àwa yorùbá agbada tiwa máa ń ránwájú tiẹ̀ ṣùgbọ́n bí agbada àwọn lágbára yìí ṣe lápá agbada ti yorùbá ní ìlápá so agbada tiwa náà àwa náà yí padà ayi aṣọ tiwa náà ayi padà fakul sábàtà anna nabiya sallallahu sallam hawala ila nnaasi dhahara aṣọ yìí pé níbi ìparí àdúrà yẹn yóò kọjú sí qibla ó fẹsẹ̀ rìn lẹ̀ látọ̀dọ̀ jí sí ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala pé dájúdájú anabi sallallahu sallam hawala ila nnaasi dhahara anabi kọyìn rẹ̀ ó kọyìn sáwọn èèyàn ó kọyìn sí àwọn èèyàn lẹni tó kọjú sí qibla wa staqbala alqibla ta yad'u anabi wa kọjú sí qibla ó kọyìn sáwọn èèyàn wa kọjú sí qibla yad'u tó ń sàdúà thumma hawala ridaa
lẹ́yìn náà anabi wá ṣe kíni ọ wá yí agbádá rẹ̀ anabi wá yí alkimba rẹ̀ aṣọ àwọ̀ sókè rẹ̀ anabi wá yí padà hadith tó sọ bẹ́ẹ̀ bukhari àti muslim ló gbé jáde nínú sahih àwọn méjèèjì waqil àwọn onímọ̀ kan wọ́n ṣàlàyé fún wa wípé alhikmatu min tahwil ridai wọ́n ní ìdí pàtàkì tí ń bẹ́ ń bi ká yí aṣọ padà òun náà ni atafa'ulu bi tahwil alhali amma hiya alayhi òun náà ni kí a fi ṣe kíni kí a fi ká fi ṣe atafa'ul atafa'ul òun náà ni kí a fi sàmì àmì pé kí nǹkan yí padà sí dáadáa ìran kan pé kí nǹkan yí padà sí dáadáa ìrètí wípé kí nǹkan tí ò da kó yí padà kó di dáadáa òun náà pè ní atafa'ul so wọ́n ní ìdí pàtàkì tí ń bẹ́ ń bi ká yí aṣọ padà sódì òun náà ní ká fi ṣe atafa'ul ìfẹ́ kí nǹkan yí padà sí dáadáa bi tahwil alhali amma hiya alayhi pẹ̀lú wípé kí ìṣesí wa eléyìí tí a wà nínú ẹ̀ tí ò tẹ́wa lọ́rùn tó ní wa lára yẹn kó yí padà kúrò ní bó ṣe wà sí ìṣesí tí a fẹ́ tó tù wá lára ẹ rí pé inú ìṣesí tá a wà eléyìí tó ń fara ni wá òun náà ni pé ojú ọ̀rọ̀ ọ̀dá ó ń ṣẹlẹ̀ ó ti wá di wípé èèyàn ti mú kò sí oúnjẹ nínú ìlú oúnjẹ ti wọ́n ó wọ́n ní rírí ó tún wọ́n lówó àwa fẹ́ kí ìṣesí yẹn yí padà sí dáadáa a fẹ́ kójò máa rọ̀ a fẹ́ kí oúnjẹ kó pọ̀ dáadáa kí àwọn oúnjẹ máa jáde láti inú ilẹ̀ a fẹ́ kí oúnjẹ kó di nǹkan tó dẹ̀ so àwọn ní òun ni ìdí pàtàkì tí ń bẹ́ ń bi ká yí aṣọ padà ìtumọ̀ ni pé a fi ń fẹ́ kọ́lọ́mọ bá kó yí ìṣesí tá a ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó bá wa yí padà sí ìṣesí mi eléyìí tá à ń fẹ́ yusannu an yakhruja ila salati al-istisqa'i jami'il muslimin o ba sunna mu o to sunna ki gbogbo muslimi jade lati lo kirun ojo irun ta fi n toro ojo o to sunna ki gbogbo muslimi jade lati lo ki hatta an-nisa was-sibyan koda to fi dori awon obirin a fe ka awon obirin na jade kódà àwọn ọmọ kéékèèké àfẹ́káwọn náà jáde tó fi dórí àwọn ọmọ kéékèèké àfẹ́káwọn náà jáde nǹkan ẹlẹ́ẹ̀kẹta yusannu al-khuruju ilayha bi khudu'in wa khushu'in wa tadhalluli ó tọ́ súnà ká jáde lọ síbi tá a ti kírun bi khudu'in pẹ̀lú ìtẹríba fọ́lọ́wọ́n ọba wa khushu'in àti ìbẹ̀rù ọlọ́wọ́n ọba wa tadhalluli àti iyẹpẹrẹ ara ẹni fọ́lọ́wọ́n ọba tá a bá ń jáde tá à ń lọ síbi tá a ti lọ kírun yẹn ní pápá ìtẹríba fọ́lọ́wọ́n ọba gbọ́dọ̀ máa hàn lára wa bákan náà ìbẹ̀rù ọlọ́wọ́n ọba ó gbọ́dọ̀ máa hàn lára wa so bákan náà ìyẹpẹrẹ ara wa fọ́lọ́wọ́n ọba gbọ́dọ̀ máa hàn lára wa fakọ̀dì kọ́rọ̀jà nàbí yìí sọ̀lọ́lá ọ̀sánwó ní ìsìtìsíkọ́ ìmútàdánlélán mútàwádìán mútàkọ̀ṣíán mútàdọ́rìán torí pé dájúdájú ànábì kíkà tọ́lọ́nà bákan ọba ó jáde láti lọ kírun ìtọrọ òjò lọ́dọ̀ lọ́wọ́ ọba mútàdánlélán lẹ́ni tí ó yẹpẹrẹ ara rẹ̀ fọ́lọ́wọ́n ọba mútàwádìán lẹ́ni tó tẹríba fọ́lọ́wọ́n ọba mútàkọ̀ṣíán lẹ́ni tí ìbẹ̀rù ọlọ́wọ́n ọba ń hàn lára rẹ̀ mútàdọ́rìán lẹ́ni tí ń rawọ́ sọ́lọ́wọ́n ọba tí ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́wọ́n ọba bánàbí ṣe jáde rèé ẹgẹ́ bí àfa wa àtìrìmìdì ẹgẹ́ bá ṣe gbà wá má ṣe gbé jáde nínú súnánà wọn tó lè jẹ́ hadith tí ó wà hasan tó wà sahih nǹkan ẹlẹ́ẹ̀kẹrin yusannu inda nuzuli al-matari an yaqifa fi awwalihi li yusibahu minhu wa yaqul allahumma sayyiban nafi'a yusannu inda nuzuli al-matari an yaqifa fi awwalihi li yusibahu minhu o to sunna to jo ba ti bere si ma ro seri tolorun ba le ke la ba da wa lohun adua yen to ba ye pe eni to saaju wa kirun yen ni olohun daada ni eni olohun san
a ni ti pari ohun yen toju ti bere olorun ba le ke la yo da wa lu tolorun ba le ke la ba wa da wa lu o to sunna inda nuzulil matari toju ba ti bere si ma ro la tara idire be ta se folorun ba ijo se folorun ba lati be olorun bayi toju ba ti bere si ma ro an yaqifa fi awwalihi o le to fun imamu ko duo sinu ojo yen ni ibere ojo yen ko duo sinu re li yusibahu minhu ko jo yen ninu ojo tin ro yen ko le ba pa imam so yo se suru ninu ojo yen ibere ojo yen yo pa oba sunna mu wa yaqul yo ma so pe allahumma sayyiban nafi'a olohun oba ba wa se ni ojo to po ti o sanfani ba wa se ojo yi ni ojo ti o po ti o sanfani wa sayyibu almunhamirul mutadaffiqu idan pe ni asayyibu ona ni almunhamirul mutadaffiqu ojo tinda topo tinda hi ojo tinda ya eleyi ti opo ona npe ni asayyibu wa yaqul يوتما سوبي مطرنا بفضل الله ورحمته مطرنا بفضل الله ورحمته ورجو فوا بلو الله اولون با تانو اولون با ني اولون با رجو فوا بلو انو ري اتي كيري ني بلو كيري اتي انو ري لو في رجو فوا بلو يني او ما سو نيغباتي او با دو سينو اوجو يين تي اوجو يين با نبا ني بير اوجو يين بلو ميجي اللهم صيبا نافعا ati mutirna bifadlillahi wa rahmatihi ele karun ele ti o ma je ipari idha kathara almatar toju ba wa po ati be lohun ba foju olohun ba ti gbadua wa ojo wa po ojo yi wa nro lopo o ti be po ju nkan ta ni bukata si gan lo wa khifa min ad-darar eru an ba wa pe sojo yo ni wole se ko ni we wa lori bayi sojo yo ni ba ona je bayi se gbugbu awon nkan ta gbe somi o ni pada gbe lo bayi somi o ni pada je mi bayi ninu wa eh sa si jade lo je sa si wa sa si ri bi jade lati lo wa je mu lo bayi se bi o ni pa wa sinu le bayi wa khifa min ad-darar an be ru pe kini ra ma sele latara pe po ojo yi yusannu ay yaqul oba sunna mu ka so wi pe allahumma hawalaina wala alaina olohun oba ba wa ro si awon egbegbe wa ninu ilu ni lawon bi ti an da ko si olohun oba ba wa ro si be la wala alaina ma ro ojo yi ni le wa lori lati fi pa wa run o olohun oba ma ro le wa lori ma fi pa wa run o allahumma ala dhirabi wal akami wa butunil awdiyati wa manabiti shajar olohun baba wa ro ojo yi si awon ori awon okekekeke avirab aljibalu sigar onan ku be awon ojo kekeke awon okekekeke wal akam al akam je jamu akama al akam ona ni awon atallu ona ni awon biti okuta ibiti awon okuta ko tan sarajo si tawon okuta sarajo si tan wa gadie bi oke won gadie so aye ti awon okuta koje tan kojo si na npe ni al akam olohun ba awon aye ni ko ba wa ro si wa butunil awdiya olohun ba wa ro si nu awon aye to wa laarin awon oke meji awon aye ni ko ba wa ro si wa manabiti shajar olohun ba ba wa ojo yi sawon ibi ti igi tin wu awon ibi to wa fe ko ba wa ro si niyan so wani wa dhirabu الجبال الصغار والاكام جمع اكمه وهي تل وهو مجتمع من الحجاره في مكان واحد بغولي لاجي سلاي نيباتي مون توما اوان غولوي موجي سلاي نعم الي باي اونا ني نكاتي او تو سنه كي انشي nibi iran ti ati ta fi n toro ojo lodo olohun oba Allah subhanahu wa ta'ala ibi na ni salatul istisqa ibi to pari siri ni pari ati
awa muslimi ta ba lagboye esin wa dada ta si nima nipa esin wa dada a ri pe esin wa wallahi esin ti okun keke to eske gbogbo bukata wa pata o le sin ti ba wa biya a ni bukata si ka muslimi esin ma yoju ka se ma sayoju na lo bi kankan ma ko si nkan ta nwa nile aye ati la kiyama tesin yi o ti kini tesin yi o ti ko wa gbogbo bukata ti ani ta ni laye wa esin ti ba wa biya re wa bukata ta ni ni al kiyama wa esin ti ba wa biya re awa kan ni ki a gbianju lati wa mo nipa esin wa ka gbianju ka sumo awon idanileko ta ti ma ni mo nipa esin wa so a ti a ba n wa mo nipa esin a ri pe islam esin ti o rewa pupo ni a ri pe islam esin ti o gunrege ni a ri pe islam esin ti o labuku ni esin to yanju ni esin to gbere pere ni esin ti o gunrege o na re islam gbogbo nkan pata ni islam ko wa islam lo tun ko wa bi a se ma be lohun ba fun ojo nigba toju oba ro yi toju oba ro awa muslimi ani bi ta sa pada si awo ni ma ronu bi awon keferi be lawo ni ma wuwa bi awon keferi ojo ni sayiro ka ma gbebo ka ma gbebo ojo ni sayiro ka wa ni gbagbo pe iya osun binu si wa niye iya osun o binu si wa niye so e ba yin sin afi ki a lo wa iyonu iya afi ka lo wa iyonu iya e ba yin sin iya osun yi keferi ni iya osun ta nso yi elebo ni iya osun ta nso yi eyan to jota olohun ni ota olohun oba ni so ki so olohun oba be ni ki tun so re olohun to ba jo re olohun oba gan a gboro lo ba ka ma pe ka ma toro nkan lodo re awon anabi olohun oba won je ro olohun oba to ta ba wa nu soro a gboro gbe soro wa lo ba won a gboro ma sa lo sodo won fun igbala ta ba wa nu soro ma je ro olohun oba to awon malaika ma je ro olohun oba to a gboro ma gbe soro wa lo sodo won ka ma so en to je pe ota olohun oba ni elebo ni tore le to daju ni pe iya osun elebo ni ologun ni onise se ni ya ti ya fi ku iya kuta ni won so iya di ran so iya di osa se wa ri iro ti awon yoruba mo npa se ra awon yoruba iro ti fo ori won wallahi eh ko si to ma binu emi na ti mo so ni na yoruba le mi na won sa gbede ti mo so in sa so ede mi so eba yin si so o si ri po dan lenu mi e se ko won bi wa be ni yoruba ni wa so ko to ri po mo binu so ti ba so pe yoro ti se kini yoro ti fo ori yoruba so mo yi pe awon ran mi na ni mo se kini ni mo ba wi so a si ni ti to ri pe iran je ran wa ka wa so yi pe won eso poro yoro ti fo ori won awon itan ti o ni ese nle awon atan buruku itan rederede ti o itan ti to jina so to tan ma npa fun wa ninu awon atan yen won so wi pe iya elebo ta nso yi won ni obi ni olufi dodo yoro patapata gba ni yoro yen yen ni iya kankan o dodo kankan iya yen ku ti e o ku ti e lo be ni ko si iya kankan to dodo pe iya yen gba to binu lo wa dodo osun so e ba yin sin and emi ti mo den soro ina ni omo osun le mi na lo ba tan omo osun le mi na ta ba so pe ba nitori pe kini ni e wa nbulu oro o osun le mi na so e ma paro fa awon eyan mo e ma paro fa awon eyan mo gbogbo oro ti o oro ti o ni snadu yọrọ wo lo ti ẹ nisinadu tẹlẹ ṣe mi ọrọ ṣi o nisinadu náà na pè nírọ àwọn ìrọ funfun bá lábítẹ ń pa fáwọn èèyàn yọrọ tí o bù ilé yẹn ṣe odò yẹn ti ń bẹ́ẹ̀mbẹ̀ yẹn kí àyẹn tó ṣe kí ni kí àyẹn tó fi bínú kú dànù so yóò bá tún parọ́ mi wọ́n lódò ọ̀ya wọ́n ní ìyá ọ̀ya yẹn tọ́jẹ́ yàwó sango
òun ló náà bínú dodò òun náà ló bínú di odù ọya pẹ́bà yìí sì so wọ́n tún ní odù ọba náà wọ́n ní ìyá kan náà ni wọ́n ní gbogbo àwọn ìyá ìta ń sọ yìí orogún ni wọ́n jẹ́ ìyàwó sango ni gbogbo wọn jẹ́ so àwọn ìyàwó sango oníbínú òdì ni wọn ọkọ náà òun náà padà bínú ọ lọ pokùnso náà ni òun náà lọ pokùnso òun náà bínú lọ para rẹ ẹ dákun irú ìbínú òsì wo nìyẹn irú ìbínú fùfù wo nìyẹn àwọn tó bá jẹ oníbínú àwọn oníbínú òdì lẹyìn wá mú lọlọrun tẹǹsìn sẹyìn náà bẹ lọrun ọba kẹyìn náà kírú ìbínú bẹẹ kọmọ bẹyìn náà jà nínú ìgbésí ayé yín kọjá sí pé ẹ bínú ẹ padà wá lọ para yín dànù ni ẹni tó bínú tó dodò ẹni tó bínú tó padà lọ pokùnso so àwọn lẹyìn mú lọlọrun ọba tẹ ń pè lọlọrun ọba so ìyá yìí ìyá ọ̀sun kò lè rojo kankan àwọn ọlọ́sùn máa ń parọ́ fáwọn èèyàn wọ́n á sọ wípé ẹ̀yin ò kí ń rí ni sẹ́yìn ò kí ń ṣàkíyèsí ni pé tá bá ti ń bọ ọ̀sun òjò máa ń rọ̀ irọ́ pátápátá lẹ̀ ń pa aláàkọ́kọ́ ni pé tọ́ba yẹ pé ọba sú ọ̀fẹ́ yìí tọ́ba yẹ pé ọba sú ọ̀fẹ́ yìí pé tá bá ti bọ ọ̀sun òjò rọ̀ ẹ lọ bọ ọ̀sun lásìkò ẹ̀rùn ẹ lọ bọ ọ̀sun lásìkò yẹn ẹ rí i pé òjò kan tí wọ́n kà láti sánmọ́ òsì àwọn bíbù yìí wàláì òpùrọ̀ èèyàn ni wọ́n máa ń fi làákàyà àwọn èèyàn ṣeré gbogbo àwọn tí ò bá gbọ́n náà máa mú ṣeré wọ́n wà lọ́ máa bọ odò ọ̀sun lásìkò òjò ọ̀wọ́ òjò tí máa ń rọ̀ tó yẹ pé odidi ọ̀sẹ̀ kan òjò ní dáyẹn tójú ọmọ rọ̀ lójoojúmọ́ tí ó mọ̀ rọ̀ lójoojú yẹn tó ń pè lójú ọ̀wọ́ yẹn àsìkò yẹn náà lọ́ máa bọ̀ ọ̀sun wọ́n wà ní ọ̀sun ló jẹ́ kójú ọ̀rọ̀ irọ́ lẹ̀ máa ń pa ṣẹ̀wárí lẹ́yìn yẹn wàláhì ọdún kan tó ń bẹ ó ti ra pẹ́ díẹ̀ báyìí ọdún kan ń bẹ tó yẹ pé wọ́n bọ ọ̀sun yẹn àárín bí ọ̀sẹ̀ méjì odò kankan ọ̀ká láti sánmà wàláhì tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀sun tí wọ́n fi bọ́ tán wàláhì òjò kankan ọ̀kan àwọn tí wọ́n bá rántí dáadáa around late 90s ìṣẹ̀lẹ̀ tí mò ń ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ ló ṣẹlẹ̀ around late 90s ló ṣẹlẹ̀ àwọn tó bá rántí dáadáa tó bá jẹ́ ọmọ ọ̀sun wọ́n rántí nǹkan tí mo sọ wàláhì ó ṣẹlẹ̀ ní late 90s tó yẹ sí wípé báyà around 96 97 or thereabout ó ní ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ ìṣẹ̀lẹ̀ tó yẹ sí pé wọ́n ṣe ọdún ọ̀sun wọ́n bọ ọ̀sun gbogbo àsìkò tán fi bọ́ òjò irí ọ̀sẹ̀ gan pàápàá irí gan ọ̀sẹ̀ bẹ̀ lé tí òjò ọ̀rọ̀ gbogbo sánmọ̀ kan sá dá ni gbogbo ẹ̀ sá gbẹ̀ ni odidi bí ọ̀sẹ̀ méjì lẹ́yìn rẹ̀ òjò kan ọ̀kan láti sánmọ̀ inú mi dùn burúkú burúkú lọ́jọ́ wọn á fi wọn sí yẹ̀yẹ́ láìpẹ́ ẹ̀rí ẹ̀ẹ̀tì ẹ̀rẹ́ sìn ara yín ṣé ẹ sọ pé tó ẹ bá ti bọ ọ̀sun òjò ọ̀rọ̀ ni òjò ní ọ̀rọ̀ yìí òjò kankan ọ̀rọ̀ sọ ẹ jẹ́ kí a lọ jáwọ́ lápọn tí ọyọ ká lọ gbómi lákaná sọ gbogbo orú eléyìí báyìí ìtú àwọn èèyàn jẹ lásán ni kò nítumọ sọ àwọn mùsùlùmí àwa ò kì í ronú báyìí àwa ò kì í ṣẹlẹ́bọ àwa ò kì í ṣe olóòṣà àwa ò kì í suníṣẹ̀sí tójú ò bá kọ̀ tí ò bá rọ ọlọ́run ọba tó dá òjò tí ń rọ òjò tí ń sòjò kalẹ̀ òun lábẹ̀ kíkó rojò fún wa tá a bá ti bẹ ọlọ́run ọba tá a tọrọ àforíjì tí a ta rawọ́ sọ́lọ́run ọba tá a dìrẹ̀ bẹ̀ sọ́lọ́run ọba tí a yẹpẹ̀rẹ̀ ara wa tá a tẹríba fọ́lọ́run ọba tá a padà sọ́dọ̀ ọlọ́run ọba ó rojò fún wa sọ à ń bẹ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala kójọ jàre kí ọmọ fi ọ̀gbẹ́lẹ̀ kọ́mọ fi bá wa jà o ọlọ́run ọba kọ́mọ fi ọ̀wọ́n omi kọ́mọ fi bá wa jà o ọlọ́run ọba mọ́ṣáyì máa rọ̀jò fún wa o ọlọ́run ọba mọ́ṣáyì foríjì wa o ẹ̀ṣẹ́ pọ́n tòótọ́ ọlọ́run má bínú sí wa o ọlọ́run ọba má bínú sí wa o ọlọ́run ọba lọ́ subhanahu wa ta'ala máa sànú wa o àmọ́ fún gbẹgbẹ wa ọlọ́run ọba má fi omi má fi wọ́n wa o à ń bẹ ọlọ́run ọba lọ́ subhanahu wa ta'ala fáwọn ìjọba wa ọlọ́run ọba wa kọ́ wọn mọ́ ṣe jẹ́ kí wọ́n lè ṣe ìjọba eléyìí tí yóò mu omi dé gbogbo onúlé ẹnìkọ̀ọ̀kan wa tá a wà nílé wa báyìí tá a máa yí omi bó ṣe wù wá àní dààmú àní sánná ní ká tó pọn mímọ́ ọlọ́run ọba àwọn ìjọba wa bá kọ́ wọn mọ́ ṣe bẹ́ẹ̀ torí pé ní nàìjíríà tá a wà yìí náà ni ní nàìjíríà tá a wà yìí àsìkò tí mò ń sọ yìí kí n sọ yìí pé àsìkò yẹn
koda ibi ti o si tun ta si to yi to somode o si nwo boya bi on wo boya bi early 90s around 91 92 93 awon asiko ye omi nbe de bi wipe te ba gbe cup bayi si bi enu tap bayi te ba si omi cup omi ma gba cup meyin lowo te ba si omi tan pressure mi e po de bi wipe o ma gba cup meyin lowo ni in fact ibi to mi wa de nigba yen te ba wa ni ile oloke alaja meta ile oloke alaja meta omi ma goke de bi wipe pressure mi e ma lagbara de bi wipe te ba si omi ni oke aja keta abaja kerin te ba gba cup mu dada bi ti pressure yen ma ni agbara di wallahi yo gba cup meyin lowo and igba yen emi bale de bi wipe e ni di pe ke wo mi ke to mu e kan sa si omi direct e si ma mu e okan yin bale pe ko si nkan kan ko si doti kankan nu omi yen omi yen ma mo dada omi yen ma mo igba ki gba te ba de fe pon mi te ba ni bukata so mi e kan lo si bi omi e kan pon mi na ni so nigba yen ni awon yo kin fi be saba ni awon nkan pon mi le pupo tori pe omi nbe ko kan de bi to ti yi omi ko si yomi ko si ma momi lo na ni ko si ma lo mi lo na ni so olorun ba mo sha ba wa da nigeria pada sibe o ah awon ijoba wa olorun mo sha ba ko mo se baba wa ah bola ahmed sinubu olorun ba mo sha ba wa ton sona o olorun ba mo sha ba ko mo se o mo sha ba wa yan ti won awon alabasepo dada awon ti o ba won se ijoba ti won fi ri se ti o ba won se ijoba ti oruko won o ni pare ninu tan nigeria ati gbogbo awon ebi won olorun ma sa ba wa ko won ma se be je ki won le se ijoba eleyi ti daada re o ni pare ninu tan nigeria to se pe omo nigeria o ma ran ti won lo gbere koda nigba tan ba si laye mo ti won si ma fadua ranse si won koda tan ba si laye mo ta ba ku lori tawhid ni o ta ba ku lori tawhid won ba se gbogbo awon kan daada yi oni sadua kankan ti a fi ranse o ogba olodun dakun ba wa se won leni ti o ku lori tawhid ba wa fun won lalafia ba wa fun won ni emi gigun mo ti ba wa pa won nisin to ba ye ko won sebo to ba ye ko won sebo olodun mo se ba wa yi won pada mo je ki won le sebo mo ba wa se won ni muwahid olumo olodun ba lokan osu ba wa ko won mo se je kun le se ijoba ti oruko won o fi ni pare ninu okan omo nigeria ti oruko won o ni pare lori awon omo nigeria olorun mo sa ba fun won se o mo sa ba ko won mo se o mo sa ba ko won mo se o abakana baba wa abdurrahman abdurrazzaq abdurrahman abdurrazzaq ti won je gomina kwara olorun mo sa ba ko won na mo se olorun mo sa ba ko won mo se won gbianju pupo wallahi won gbianju to es pe an ri awon ise ton se ni gboro papa julo ona dida won ti e mojuto pupo tona bi kan ba ti se bi en fe se kini bayi won ti sare ton se eleyi ta nso yi an so wallahi sincerely ni olorun ba mo gbugbo awon yen na si mo pe awo kin se oloselu sugbon bawo ni ilu o se da okan wa o pataki lodo wa àwọn ìjọba wa kí a máa ṣàdúà fún wọn ká sì máa yìn wọn lórí tí wọn bá ṣe tọ́ dáa nínú àwọn tá a fi ń jọmọ lẹ́yìn dáadáa sí wọn nínú nǹkan tá a fi ń jọmọ ìlú dáadáa síjọba ni a gbọ́dọ̀ dùn wọ́n ládùúwà nínú ìlànà tiwa tọ́jẹ́ lànà sàlàfíà táwa ń pègbè sí òun náà sì níbi ká máa ṣàdúà fún ìjọba ká máa ṣàdúà fún ìjọba tá a bá rí ibi tíjọba kù díẹ̀ káàtó sí ká máa ṣe kíni ká máa bù wọn lórí ẹ̀ ká má ma fẹ̀dí wọn síta ká má ma fi kùdìẹ̀kùdìẹ̀ wọn ká má ma fi hàn síta tá a bá láǹfààní àti súnmọ́ wọn láti bá wọn sọ̀rọ̀ á bá wọn sọ̀rọ̀ àwọn ibi tó bá kù sí á ṣe kí ni á ṣe wá sí fún wọn pé ó kù sí bíi bíi ibi bíi ibi bíi bíi so tá a bá láǹfààní àti súnmọ́ wọn láti bá wọn sọ̀rọ̀ à ní bọ́ sórí mímbàr à ní bọ́ sáwọn ìdánilẹ́kọ̀ọ́ báyìí à ní bọ́ sáwọn ibi tá a ti bá wọn yàn sọ̀rọ̀ kódà láwọn ẹ̀dá kọ́ńkọ́ gan eléyìí tí èso orí afẹ́fẹ́ báyìí ká máa wá sọ fáwọn ká máa wá sọ tí ọ̀dà nípa ìjọba àwọn òkè ṣe eléyìí ni ìlànà táwa fi ń sin lọ́wọ́ bá ni so nítorí ẹ̀ la fi ń ṣàdúà fún wọn ọlọ́run bá mọ́ṣà bá kọ́ wọn mọ́ ṣe dáadáa tí wọ́n ṣe ọlọ́run dákun mọ́ṣà jẹ́ kí wọ́n lè máa tẹ̀síwájú ẹ̀ ibi tó bá kù sí ọlọ́run dákun mọ́ṣà jẹ́ kí wọ́n lè rí ṣe látorí wọn tó fi kárí gbogbo àwọn olórí káàkiri gbogbo àwọn state
ọlọrun ba mo se ba kan mo se o ọlọrun ajọ kan so ọlọrun ba atabari ninu won ba se ri opolopo awon ti o kin se muslim to je kefiri ọlọrun mo se ba fọna mo won mo se ba wa da won pada sinu islam ọlọrun ba mo se ba fesi yi won ibi na ni a juru si هذا والله اعلم سبحانك الله وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته